wa lo mo o to bi wa o yoruba mo o tuwa a yoruba mo o tuwa o awa lo mo o tuwa awa lo mo o to bi wa o yoruba mo o tuwa a yoruba mo o tuwa o yi o ri u bi a Yoruba Yoruba ti omo karo ojire ni re ije iwo mo ise ati asa baba re ti omo oju ani iwo nse to ba ri be o se je ajo gbasa ati ede Yoruba laruge wo eto kan lori ero ayelujara won iwo Saturday www.youtube.ng sawari Yoruba mo odua ki won na ba wa da si gbe laruge asa baba wa omo Yoruba Yoruba mo odua hey, Yoruba la gbe o omo Yoruba mo gbe o awa lo mo